Ìjàpá àti Ehoro. Nígbà kan rí, Ehoro kan wà tó lè sáré. Ó máa ń gbéraga pé òun lòun yára jù nínú gbogbo àwọn ẹranko. Ọ̀rọ̀ yìí sú Ìjàpá. Ó ṣe ń gbọ́ tí Ehoro gbéraga. Ní Ìjàpá bá ní kí àwọn jọ díjeera sísá. Gbogbo ẹranko parapọ̀ wá wo eré náà. Nígbà tí Ehoro sáré dé iwájú, ó dúró díẹ̀ pé kí ó wọ́ sinmi. Ó bójú wo ẹ̀yìn, ó rí Ìjàpá. Ló bá pariwo pé kò sí bó ṣe lè gbé ipò kíní tó bá rìn díẹ̀díẹ̀ báyìí. Ehoro náà wá ná ara lójú ọ̀nà. Bó ṣe sùn lọ nìyẹn. Ó rò nínú ọkàn rẹ̀ pé mo ṣì ní àkókò tó pọ̀ láti sinmi. Ìjàpá rìn títí kò fìgbà kankan dúró tó fi parí eré náà. Àwọn ẹranko tó ń wo eré náà pariwo pẹ̀lú ìdùnnú. Wọ́n bá Ìjàpá yọ̀. Ariwo wọn jẹ́ kí Ehoro tají. Ó nà, ó tún yán hàn. Ó wá bẹ̀rẹ̀ sí sáré. Àmọ́ kò bá mọ́ torí pé Ìjàpá ti kọjá ìlà. Láti ìgbà yẹn ni Ehoro ti máa rọ ara rẹ̀ létí pé má ṣe máa gbéraga pé mo lè sáré. Torí pé ẹni fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ sáré parí lọ́lẹ̀ rẹ̀.